Egbo, Taalo gbopo Pamo ti Tinubu ba wi labe okuta. Ni se lo je pe gbogbo gba ti Asiwaju Bola Ahmed Tinubu ba ti lo si lu abe okuta ni ipinle Ogun ni ma fitan bale o. Ti yo sa san kankan ta awon mo Nigeria yo ma gbe kiri. Abe okuta to lo losu kefo odun to koja lo mu emi lo kan waye. Ibe na lo ti reni to lule le meta. To tun pe gomina ni eleyi. Tinubu tun gbe ipolongo bo re lo sabe okuta lojoru. Ojo 25 osu kini yi lo ba tun ta senikan boya won sipo ti jaga ba nba wi nibe o awo omo o se aso pe ete awon kan ni tepo to won tara ilu nitori edamu yi ati pe owo naira tuntun ti ko si nilu ti won si ni yi ta na lowo yo to kase nile o se yan won ti ko fe ko n wole ibo are oni bi won ba wa se ju be lo awon eyan yo dibo fun ni yo si wole a ma dibo a ma wole nlorin ti Tinubu ko labe okuta won ti akoko lohun ati bari ni won yo jo wa sabe okuta ohun tele ni pe gomina dapo abiodun yo gbalejo awon eyan lai meji ninu APC po won yo si jo siwode ipolongo irokuku si ti bere ni perewu afi bo se je Tinubu nikan lo pada wa pelu awon eyan re ti Buhari o wa mo Tinubu wa ni kawon eyan ma foya o ohun mo pe imo awon kan ni ti awon gogo bentirolu to gbode yi won fe fi de na ohun kawon eyan ma ba adibo fun won ni oni to ba wu won ki won fowo ko wepo a ma adibo a ma wole jagaba ni bo ba wu won ki won da ink sowo tuntun ki won pa laroju be lo ko su ti won bi mu egun oni dandan ni bo n lo yo si wole bi ko ba sepo papa o lawon eyan yo fe sanrin lo adibo fun eti awon ti ko fe kun wole yo si ja sofo ni nigba to soro bi eyi labe okuta awon eyan kokon wo pe tala siwaju n ba wi bayi se PDP ti isakoso ilu ko si lowo won bayi ni abi Buhari ti won jojo mo APC kan na abi APC lo sa n sejoba lowo egbe ti Tinubu n se na si niyan Tinubu yi na lo gbe aro APC wa owo won na le ko isakoso Nigeria si wa se Buhari to wa n gbe leyin kiri polongo obo lo n ba wi ni abi PDP bedun ba sa ya gbadun loko a ki wale wa gbabeji loju ta lo gbe pupamo ti Tinubu n ba wi ta lo kuwo naira sibi to wa tawun yun ri ni gboro idahun opo yan seyi ni pe Buhari ni won ti n gbe kiri enu tipe pe oju aye lasan ni fifa ti are n fa Tinubu lowo lode nibi ipolongo obo awon omoran to mo di oro ti n so tipe won lajo tori olowo esode n loro yi pe Buhari ko tori ife jagaban ma fa lowo lode ipolongo obo airi bi ye si lo fa won loju aye lasan laare n se won laare Buhari ko fi gbogbo ara feran jagaban pe Tinubu fun re si mo eyi oda Najatu Muhammad olori ipolongo obo fun Tinubu to pada leyin lose to koja ohun na so oni Buhari ko feran jagaban o wo le ntan ni boya ohun to je ki Tinubu so ohun to so labe okuta ni nigba ti Buhari ko si ti si nibe pelu re lojo na lo se tun rorun fun lati fokoran ranse si nibi to ba ti ba ojo keji to lo sabe okuta yi la siwaju tun lo si makodi nipinle benue nibe lo ti yi oro re pada lo la daada ko ma ba rujumo Tinubu so pe awon PDP lo gbe popamo faralu awon lohun ba wi labe okuta oni won fe fi ba ijoba apapo loruko je ni kidibo to nbo yi si le pe won ni ki won si fi yohun laguda si na ni Tinubu so pe awon PDP ni won fi iwe ase epo tita ti won fi tore fawon eyan won nigba ti won wa nijoba to fi wadi pe awon eyan wa n gbe popamo bayi ti won mo mo fi ya nla je awon omo Nigeria ni ti PDP o ijoba ni lara ijagaba n pe won oni won si gbodo lo ni Nigeria ni PDP na ko dake nigba ti won gbe yi Atiku Abubakar to n soju won fun pare ohun na tete fesi fun jagaba o la siwaju ti mo pe iwaju kankan ko si fun ninu ibo to n bo yi lo fi na ka abuku si Buhari oni Tinubu ti mo pe awon eyan ko gba ti e o se n so ohun ti ko sele nipa PDP Atiku so pe Tinubu fun re ti mo ko ohun yo lule lo se n so ohun ti ko ba gba mu atajade ti Frank Shaibu to n sise Fatiku fesita lo salaye pe Tinubu ko le ribo awon eyan ra lasiko yi ohun ninu se n bi nitori ilana cashless policy ti ko ni je ko wo po nita ti ijoba apapo gbede yi ni ko ni je ko rowo se magomago obo won lo n to n ka lara niyan teru si n ba to wa n se bi kun nikan lohun dupo are Nigeria epo ta siwaju ni PDP ko pamo
ati ku da lohun pe lati osu keje odun to koja le po tin won lawon ipinle kan lorilede yi leko ti Tinubu si ti je landlord olosu kankan lodun to koja lawon gogo petrol ti bere nibe ti baba yi sese wa nsoro bi eni to nsaran lasiko yi oni nigbati dibo ko to ogbon ojo ti yo waye mo ni Tinubu sese wa nkaya soke oke te gbagbe ebo si o de gba late o kawo mori awon PDP ni ki Tinubu ye saran o koye taku Buhari ati PDP won la boro to fo mo luabi oro die si to fo logbon lo baton isoro ni gbesi lojo kojo o le yi osi ma mo ese o le to lori apata ni gba gbogbo ni awon osele to nsele werewere lagbo oselu Nigeria ta nri yi o kenu pupo looto lojo aralu le ma to opolopo re sugbon yi awon leselu won yi won mo iru tuburuku ti won pa fun wa se epo dede di mi egun looto ni kini kan lo safa abi godun ni mi fede ti se gomina lo fo pa magba yo lo nkan ma pe awon mo Nigeria nla lasi nitori owo atijo to po nile ati tutun ti ko si gbogbo won lo nton sele yi yeyekeyeke o yi awon ti won jo wa ni didamu to nkoju awon alaise ni Nigeria kini kan ni sa iyan na ni pe gbogbo awon to wa ni didamu ati aibale okan to nkoju awon eyan lorilede yi boya mo won tabi a mo won gbogbo won ko ni lo laijiya re o bọlọrun ba se tan ti yo ma fa o le ma soju omo ki o bi won se nwi sugbon lojo ti yo ba sele bi eyi were bi ologbo mi ku ni sinkun bi igba to kun meran ni pelu oluwa ti ki le ni ko to mu ni la nsoro re oun yo se daju awon nkan to nfiya je omo Nigeria tokan tara yo san fun kaluku gege bi ise owo re to ba wa mu won tan o da won ni bombe.